Praise God. Ẹ̀yin Olúwa lógo. Èmi náà ni ọmọ yín Evangelist Òní. Fún ìránlétí ẹ̀yin Kristẹni Nigeria. Fún ọ̀rọ̀ tí Olúwa bá mi sọ lórí ẹ̀yin Kristẹni Nigeria. Òní tó wá rán yín létí. Ẹ má fi ọ̀rọ̀ ìṣeré. Tí Olúwa sọ fún mi wípé kí ẹ̀yin Kristẹni Nigeria kẹ́ gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo gbóhùn Olúwa fún ọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n ń gbèrò láti sọ orílẹ̀-èdè di ẹlẹ́sìn kan, tán fẹ́ wipe ẹ̀yin Kristẹni kó lórílẹ̀-èdè yìí, Olúwa ní kẹ́ gba àdúrà lórí wọn, kẹ́ má bàa gba àdúrà. Mo wá rán yín létí. Gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin wòlíì, gbogbo ẹ̀yin teacher, ẹ̀yin evangelist, ẹ̀yin pásítọ̀, Olúwa ní kẹ́ gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà. Wọ́n fẹ́ wipe ẹ̀yin Christian kó lórílẹ̀-èdè yìí, fẹ́ sọ orílẹ̀-èdè di Mùsùlùmí. Nítorí Olúwa bá mi sọ ní mi láti bẹ̀rẹ̀ ẹnikẹ́ni. Mùsùlùmí bá máa wò mí. Nítorí Ọlọ́run tó dá ayé àtọ̀run bá ń sọ ní mo ń sọ fún yín. Olúwa ní kẹ́ ẹ̀yin Kristẹni gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà lórílẹ̀-èdè yìí. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ẹ sẹ́ǹdẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kristẹni. Ẹ máa gba àdúrà o. Ohun Olúwa lélẹ́yìí o. Forúkọ Jésù bẹ̀yìn. Olúwa ní kẹ́ gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà. Rán yín létí, mo wá rán yín létí o. Tí n bá sọ fún yín, ẹni tó rán mi yóò bá mi wí. Ẹni tó rán mi sí yín yóò bínú sí mi. Olúwa ní kẹ́ gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà. Olúwa ní kẹ́ gba àdúrà, kẹ́ má bàa gba àdúrà. God bless you all.